Emma, who do you want to live? Aki wa ku oju mo gbogbo ti ti ta lati jọ mo lo ba lo la yo mo le ko ti ta o era ma la ki ya ba yesi en ti ayo bi ti so bi kon lale kan yin re laye era ra ma la omo won ni pore poda omo gbogbo la ti ya le ma so pe bi mo ba so ni ti jana no la gbaye ilu da ti ti mi lo ga mo ri si ya o nbo sun oro imo e ti kan tu sha olupo ala e ni mo ti ti mi lo ba ko pala la ba yin e ni o ba gbe to se ni pele won alo eyan yo gbe Abiodun ni na lowo mori yin ade ni abodun abiodun abi laiti o ke ba mi re ni antan lati go ba na na ko wa ni won ni le ko apo mo niyan se iba go la iba ko mo laye alejo mi ti wa nle bi bayi o ori eto ti se live and direct na lati Saibi Adisa MC Perfect ona lo ba wa korin ke soke lo so yi pe ba ba se nse nle aye ka ma ka gbiyan ka ma ko ma fe to ni lo yi ba ko ba la yo ori re o daju emi si mo yi pe ori re o possible te yan ba fe se ori re laye igba to ma ro orilede Nigeria won kan le ma so ko le awon kan le ma so yi pe ah o easy o difficult e da le ma so ko yi pe ninu ofe ninu ona lomo pandoro dagba ibi o sori ire titi ti mi igba to ma ro mi roro mo toro toro ba me wa igba me wa le laye baba me wa igba me wa soro soro po nu aye awon tan fi gege soro awon tan foro enu bayi tan fi soro mo po julo janti re ara awon tan fi gege soro baba baba ti e ba won tan ti lo ti ba mo awon tan wa nsi ka wa sile yo ba wa ara won ni ba mi odide re aye ko to ola ko to sun ola da po ara won na mo na wa olo mo ba mi ko ba wa lora e mi baba odide aba tun wa wo baba ti wo film daada se ba ara won eyan awon won lo lo won so mo ti so mo ti mo wa pe ah ko se eyan kankan to gbodo lati para re lati emi ara re won so fun wa pe nkan ti o da ni pe nkan to ro mo ba mi wa ko si won be ninu bible won be ninu quran won to la yo la no da o ni pe ni ti o ko gbodo gba ni pe yo àwọn tó láyé o lálọ́jà ọkàn ní pòrúurú lálẹ́ àná ọ̀tọ̀ nìkan tí mo kọ́kọ́ tiẹ̀ fẹ́ fi bẹ̀rẹ̀ ètò láàárọ̀ tó ní kí tóbi mẹ́rin kó tó máa bọ̀ wá sórí ètò ọ̀tọ̀ làlejò tó wù mí wípé ká gbé wá lẹ́nu ṣùgbọ́n nítorí wípé àwò láàrin àwa ọ̀dọ́ ó máa ti ń pọ̀ ó máa ti ń pọ̀ ẹ̀yìn àgbà tó nílẹ̀ yìí ó máa ti ń pọ̀ àwọn èèyàn máa ti ń para wọn àwọn ọ̀dọ́ ó máa ti ń para wọn gidigidi náà lórílẹ̀-èdè nàìjíríà ní màlẹ́. Success JP, I see you sir, good morning sir. Ẹgbọ́n náà kí ló dé ṣé ń torí owó ṣé ń torí ìfẹ́ ṣé ń torí wípé mo fẹ́ràn rẹ̀ kí ló dé tí wọ́n fi ń para rẹ̀. Ṣé wo náà ti ní lọ́kàn kó o fẹ́ mu sniper àbí? Àbò ti ẹ̀ fẹ́ sọ pé wọ́n fẹ́ kó o sùn ni. Àbò ti ẹ̀ ti ròyìn kó o fẹ́ bẹ́ sódò. Má má dán wo. Ohun tí ò dá ọ dá ni. Ìgbà tí tóbi náírì kọ́kọ́ wọlé lẹ̀ tó sọ pé àwọn ènìyàn tí mo ń jẹ́ ẹ̀rọ wípé àwọn ènìyàn tó ti sílẹ̀ káwọn gan-an báwo ni wọ́n ti ṣọ̀wọ́ tí ó ṣọ̀wọ́ làwọn ènìyàn tó wà láti ṣe. Ẹ wo bẹ́ẹ̀ni bá ti rí sọ̀rọ̀sọ̀rọ̀ báyìí èmi á máa fún wọn láàyè káwọn gan tó sọ̀rọ̀ ni. Ọ̀run ṣáà nílé ayé. Gbogbo wa lamọ̀ yìí pé ọ̀run nílé ayé b
báyìí òun náà lọ jà ṣùgbọ́n àwọn ọlọ́run ọba tó dá wa ẹgbẹ́ ká wá sílé ayé yìí ká wá sílé ayé dáadáa. lọ́jà ẹtì bọ̀ yóò. arábìnrin tóbi náírì yóò wọlé sórí ètò pẹ̀lú. ọ̀rọ̀ṣálílé ayé lọ́jà ẹtì bọ̀ yìí ẹtì bọ̀ yìí lédè wọn bá ti ra lọ́jà láyé. Thank you.
à la fin. So we had the unexpected pregnancy. And it told the lawyer who put it, I was a very good show. I can't mind you almost a young one, so it won't go. All I mean, I didn't know. It might be looking man's side as I'm being she is an exclusive. In your home, we program one in 5 years and radio Tuesday. Once we quit, or one see, I mean, you can fit. I'm a man, so you reach. Thank you, Mr. Adeyemi Adewale Julius. Only audio here is bad. It's good now. Okay. So, only pe opo awon omo to pe awon eyan ma so pe awon ofe, awon ofe, awon ofe. Pe ya mi ma omo ya de fi oyun en gba kan. Mhm. Sugbon omo mi stubborn de pe o da wa je kan. Yo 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 ko ni yo. E welin Paul ni. Hmm. She bi o. To bi ru mo kan. Only pe mommy o won ba lajoship o tipa tipa ni out of rape mommy e dey toju e mo toju e ah o si nkan ti ki lo tun ku to si tun tun mo labe o now she has a phd o ti ni phd bi te yan kawe de ni yan o ti ni lowo gbogbo yan ti mo kaakiri o se nkan titi e o n da gbogbo awon yan lawujo o n pa awon yan lerin so ki wa ni nkan owo titi e to wo pe o le bori hey
ni isoro to wo ko ni pe o le bori ibere ni o ti koja o ti ni iru soro yen ri won de koja e o yibo ma pe ni overcome they were able to overcome wa koja ti an ba de bi kan eyan ti e fu ni so kini nkan na kini isoro e to wa wo pe that is your selfish. All right, biti awani kadi kini
amọran yin fun iru awon eyan ba ati so awon nkan to le fun ati so awon awon to se kokan to je pe o yo kan eyan le ma se fun ara kini amọran olowo oye biye e tin so die die nbe o ma so kini kan fun mi ngba ti mo wa kekere pe bi waju o se lo eyan se pada si igba mi ti waju ba di kini kan lo ye ka se o e pada si bi 13 bo ibo ni mo ti sina ta ba de round about nigba mi a ma wo pe ibo le kin ya si ona wa da pada si bi to wa kon ton o le je ko ye ko ya sa po si di to n lo si waju o ye yin awon nkan kekeke ba yin to ba de ti ri pe won se nkan ti o munu edun mo boya o munu edun tele ti o munu edun mo on wa pe gboni depression tori depression lo man dis pe o ni o pare onye arokan arokan de ni fa tun aso dake onye arokan ide kuro ni be o tori o lewu ma gbo o to ba n lo si bi kan to ba mo bi to n lo pada to ba de round about yen tori pe o ko yi e mo come back o de ni wa kan tawon yen ma wu emi bo ma wu awon wa yen ni gba gbo awon eyan la eyan ni wa eya mi ni we yen da a ma ko kale ti ma ti pomo dun bayi kon bayi mo fe se ti ma ti se bayi kon bayi mo fe se new year resolution ah ma le ra ba ka ki se ri ba to ja awon kon wa tun aso yi aro la mo fe wo aro la ma wa so ya o da ki yan ma plan e da ti o ni dola tun do su meji la ni ma se se aniyan ola tori ola ni o se aniyan ara se ri ti ma lo bi kon ola o da mi loju pe mi o ti mo kan tun ola yen gogo ni daddy ma wa taka ki is over disorganizing No, amon, it's good to be organized, right? To be realistic. Emma de Kalera Walere. Kama Sarita, you are la. To ti ni ago bani sono. To ti sope opera credit. On yon pa, on pe lwe kane. On pe lwe kane. Amon, on go to fira kadi ye. Si to ban da jo de de de. To fira I bani sono. She? Ati elomi gan le wo pe a o ti e ti lago je nbe ra kan amo to lo ra kan to ti le o ti o le ne lucky ka won network kan ma se promo o ye yin to ba te kokoro ra sim card won ate wo oni promo kan lori e o jo bi are o kun sare o be ni abi to ti jamo nkankan bere die die boya o fe ni business ni o boya o fe ma ta so ni oko bere boya o ma bere to ba ti lowo nla nla lati ma lo si boutique emi la emi la npo we mo yen abi lati ma lo si abroad lati lo ra so buy nkankan wa won local made to si yaba ra so abagongo abi ma je paro fun e o abagongo so ra to ri ta yen gogo boutique ni kan lati la npo to ba ti ya iwo gun wa ri pe ankara imo le ra na iwo na ra ankara boya bi 1000 naira no boya boxers no ma fi ran awon yo ki awon yo mo pa awon kan wo boxers ankara oni ye bi ye iwo na ran to ba je 500 naira lo fi ran to iwo na ta ni 1000 na 1000 500 to ku tun fi kun to ba le wo e jeun 200 naira nbe ko fi 300 naira pa mo de de o de yan la de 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 awon yo awon agba ma ti ma so kan ni isun tere tere bayi o lo ma di emi ni yan kan le ni o ti de yan la mo foruko ko la se o se awon se baso tabi poso tabi poso to ma mu lowo no abi awon se yen lo mu to ta de o ta meta leni geni e o fi ra merin lona o fi ra marun o de yan la leni a tun se pe ki yan ma je alaje tan nibi kan to o fi kan pamo si bo ni 500 lo ni awon mama wa laye atijo won ni kene kan ton pe ni kolo o na won kan ya loruko ni sin na so di piggy bank na ti fi se website o se ri laye o ni awon kan won se polo to ma fi 500 se won kan boya tin fi 500 naira se wa to ma se polo boya 20 naira to ma ba nbe awon aye tutu face ni o awon face ye ba but the major ala wa ala wa no cherry e ma de ka ma fi ra wa sile e je ka ma fi ife han si ra wa okay iwo na iwo ore mi tun wo mi awon ore te jo parin school te jo lion school te jo lo secondary school oya gbe fun bye die number awon eyan kan akaji aisha ara awon ore mi ta jo pari school ni awon eyan o fi wale a fun pari atujo wa na ni fellow jc god bless you so awon yen pe won family e me lojo wo lo n pe won yato sawon obi e
awon aburo eyin ejo wo lo ti pe won last pa di 100 naira send die si won o le je nkan to je yan gan logun ni o je pataki fun ko le elomi le ti fe wo pe kun lo pa ran ko wa wo pe iyan kan ma ti won ti mi ko de ko yi lokan pada won to fe exam to wo pe end of the kini olohun wa se mi o ai mo ya won ka ma bu awon to kawe awa na ka ai mo ya won to kawe ti orise to ba ka tan to ba ri se to ba lo school yen to je pe be yen lolorun fe lo pa awon awon yen ti tun ro kini kan bi pe boya ibi to fe lo o wa ri be lo mo ewu kan boya lo mo pe boya olorun fi gaga yen ku e loju ni wo e loju abi at mo ti reyan to je pe o fe wo moto eyan 16 passenger ni eyan 15 ti wole o ni kan lo wa ku o wa fe wo moto o fe sare wo moto o ti sare gbe bagge si eniyan de wo be okunrin o le mu bagge o le so bagge moto yen o ti ju boya bi benga lo o de olorun ni pe olojo de bawo yan tan wa mo a fi yoru awon eyan yen a fi gbo lo da o le je malaika kan so ki gan ni to bi neri ka ma fo re o le so inu mi dun wi pe a pe ni e de wa work against and suicide ki na won igbiyanju awon nkan te ti se because mo ri pe oro wa nara yin gan oro po mu ni gbo so emi pe awon odo iwoyi a ni agbara lati di awon ogun kokan to n ba wa ja mu mo oro la ni ani won ni eyan oro olomele tin je so fun di eyin fun ni pe ka wa se campaign nipa work against suicide ati pa awon proposal si bi kokan to ya ma se rally ni September 7th e ko jade e ko ra yin sita kaakiri awon eyan mo pe ah o ye ke be ni bye bye soro amo ko ti si ran lowo lati amo ki se pe owo yin la need nkan to wa ninu okun wa ni pe lati ma awon eyan lowo lati ma ru awon pin tori ogun wa o ah ogun wa o ri ogun ka gbagbe spiritual things awon eyan battle pelu many things pe ise o lo dede o so mental problem o so mental disorder depression awon eyan battle pelu kan beyin emotional awon e ma so bawon eyan pe ogun to le ju ni aye ni emotional pain ogun inu ogun atinuwa to le so sita oye yi awon kan beyin la awon eyan o le so sita na o ni ka awon eyan bawon soro ka awon eyan kan reyan lo kan lo party kan jade ki se pe ke lo mu ticket kan jade ke se ke jo ke lulu ke kon emi ati e ma dara mi onudun yato si pe eyan se jura e lo tin ba pari oro le ba eh my baby oya ya se le jade ayo yi nti mo kon bo si waju mi ro mo de njo mi mo de njo lo mo le abi mo de nbe nikan ti mi o mo ri soro pe ki lo de to fe para e ki lo de to fe se ba e ara won kon bayi ni amo I need ka won eyan support wa tori a ma need aso fun campaign a ma need omi a ma need ilu a ma need the speaker awon kokan beyen lagbara lowo olorun ba awon eyan tan wo wa yi awon tan le ran eyan lowo won wa lara won ejo tori ito lohun voluntarily emi ti join work against suicide because mo ti padamu eyan kan to sunmo iru nkan bayen ri that was 2003 but kọlọrun ọba ko tun ba wa ro awon obi eni naa ko ba ro won loju ko ba ro won lọkan sẹri ẹjẹ ka gbiyanju nkan te ba le se ẹni te ba le ran lọwọ o naa lẹni keji yin e tọju won ẹnikẹ́ni tí mo bá nípa láti ṣe ìrànlọ́wọ́ fún òun náà lẹ́yìn kejì rẹ̀ tóbi nẹ́rì lélẹ̀ ẹ jẹ́ ká ràn wọ́n lọ́wọ́ ẹ jẹ́ ká ràn lè ṣe wọn lọ́wọ́ wọ́n fẹ́ ìrànlọ́wọ́ látọ̀dọ̀ yín ni pé káwọn jáde síta nǹkan lọ bá àwọn èèyàn sọ àwọn èèyàn kan wà ọlọ́run fi ràn ẹ wo bí áńgù tí mo gbà wọlé yẹn mo ní sọ̀rọ̀sọ̀rọ̀ pọnú ayé àwọn tó ń fi ìwé sọ àwọn tó ń fọ̀rọ̀ sọ àwọn tó ń fi eré ìrí ìtàgé sọ àwọn tó fẹ́ pé bọ́lọ̀ ń ṣe dá wọn tán ṣì gbọ́lẹ̀ tán ga ẹ bá rántí last week mubarak ọ̀làgbéwá ọ̀làníkan mubarak ó ga ó dẹ̀ ṣe ga yẹn mo dẹ̀ ọ̀nà ẹni táwọn èèyàn fẹ́ rí ó dẹ̀ fi ń ṣiṣẹ́ ọ̀nà tọ́lọ̀ ní kò ń gbàdé ọ̀nà tọ́lọ̀ ní kí tóbi nẹ́rì kó gbàdé lè ó ní nǹkan tọ́lọ̀ wọn bá mi tó fẹ́ lò fún ẹjọ́ tó yẹ tọ́lọ̀ wọn bá ẹ̀yin tẹ́ ẹ ti wo ètò yìí àtẹ̀yìn tẹ́ ẹ padà tún máa wò ẹ jẹ́ ká ran tóbi nẹ́rì lọ́wọ́ ẹ lè pè mí àwọn náà máa fi nọ́mbà wọn lẹ̀ tẹ́ ẹ bá pè wá mi máa dá yín lò inú wọn kan tí máa ń láìpẹ́ nílẹ̀ service to humanity is the best work of life iṣẹ́ tó bá ń ṣe nǹkan tó ń ṣe ìwà tó ń wù sáwọn èèyàn tán sún mọ́ ẹ àtàwọn tán jìnà sí ẹ òun gangan ni iṣẹ́ tó dáa jù kéèyàn ó máa ṣe tọ́lọ̀ torí ẹ̀dá wa nìyẹn o ẹ kí pàwa sọ̀rọ̀sọ̀rọ̀ social responsibility a máa mú lọ́kàn wa èló ló ń ti rí láti ilé ẹ̀ tó gbé káàbù débi báyìí láàárọ̀ yìí
elo lati fun e jo tori tolo gugu eyin te n wa te tun ba da ma pada wa e pe sori 08036481556 08036481556 bu ye ni nkan te fe fun to gineri eyin e pe number yin 07039819950 Walk Against Suicide. Okay, ekan hashtag Instagram. Okay, Walk Against Suicide. Then that Instagram. Then hashtag one is Zero Tolerance to Suicide. Zero tolerance to suicide. Okay. Personal account in Instagram mini abodurin lo atobinere. For that. Nton dune ton po lola e. Ibi ta gba wole. Ibe na la ti pada gba sokale. Ni pe ta gbinyanju. Ama ni pe a fe para wa o. Ọlọrun ba mi o fe o. Nkan t'Ọlọrun ba mi to binu si patapata ni o. E ju odori t'Ọlọrun. Yato si pe ko ti e ton wa to ro t'Ọlọrun to se dai. Mo ta mu eyan to ti e kokọ da si e lodo. Your immediate environment. Mama e, baba e, ore e, ebi, ara, ojú. Ọmọ tó bí gan àwọn ẹlòmíì ti bí mọ. Ó ti wọn. Ẹ wo mi ò tí lọ kó tó di pa àdàgbére fito. Adagbere feto ni adagbere fa imo se para bo Alright, God bless you, Sahid Adisa, MC Perfect. Ara won ga oga na niyan. Ka ma dupe lowo arabinrin to bi neri tan ti wa sori eto leni. Tan wa ba wa so yi pe ko da keyan para re, ko da keyan gbemi ara re, ko da keyan wo sosun ko so yi pe ile aye o ti sun. E se gidigidi yo ni. A dupe pe apeyin e be je wa. O alero yi pe ta ba pe yin ni gba mi. Si ma da lo. Ara kun ni Adeyemi Adewale julo so ni pe dancing competition. Brother mi baba ti le ka bi. Oh we bye. Then brother mi Larry Ayinla, God bless you. Awon na ti wa suri eto yi ri. E jo tori t'Ọlọrun eyin te ba feran to bi neri lowo. To bi neri fe jade awon atawon iko won. Bi pe awon fe campaign against suicide. Eh gbegbegbe kan ma gbe sample ti temi o. E jo eran to bi neri eran lowo. Nkan te ba ni 1 naira 2 naira. Won la won nidi banner, awon nidi aso, awon nidi musical band to ma tele awon, awon nidi omi, awon nidi onje ta ma fa awon eyan ton ba jo jade. And Walk Against Suicide o ma waye ni September 7th ojo Saturday lo bosi lagbara lowo Ọlọrun AM Media Cream. Awa na ma wa nbe, a ma gbe ni saye lagbara Ọlọrun wo Ọlọrun ba. Brother mi Babatunde Kadri, e jo nkan te ba ni e dapo je ka fi ran obirin yi lowo. Hey oga mi kan na suna ngo wa yi o le sise kan fun wa lumi. Brother mi Latif Olaun ni pekun Remsen Table Water ton le le ise OPEC Table Water. E jo tori t'Ọlọrun won la won fe jade sita. Gbemisola Adetunji Faleti mo ti daruko baba ya baba wa le kan Olabode Michael ẹjẹ ká ran ẹyin ọrẹ tó bi nẹri ẹ wo how many friends lẹ ní lórí Facebook. Ó ti mọ 5,000 lórí Instagram lẹ ti ní more than 6,000. Àwọn yẹn kọ́ wá fún mi ní 1,000 naira ó ti tó ṣe nǹkan ó ti ẹ̀ wá pọ̀ 500 naira ẹ̀ dá àjọ fún tó bi nẹri. Ó ṣe pọ̀ ló fẹ́ náà
Okay, brother, me Latif, Olá me pepon le tambo. God bless you. Ah, Baba, you man support in your God teaching one. Ah, DJ, one need the DJ, one need the DJ. Olá, but the mic. Are you a DJ? You want to volunteer? I need the volunteers. Latif, tell me one. Can I do? We want to work against that suicide. Pride, proudly, Bibiri. Thank you, God and me Baba today can be. Mama, we, I want to support one. Since anybody. I have more than 5,000 friends already. So that Google won't come after me. No, 1,500 naira. We want to work against suicide. Awala man, awala wo, awa odo. Usani koko to fewa no awala wo. You need to love yourself. You need to appreciate yourself. Oni lati bi ra re pa. Leni emi ni e moji. Mojo. O ba mati ronje ge. Mumi jade sita re. Ba wo enyo so. So fa won ye pe ah nkan to wa yi. And don't share me really. I'm going to my help. We want to work against suicide. But when you say, para one, you da, eh, Joe, I want Paru, I'm for you. Oh, Joe, be a really kissary. Eh, and so I do mean things of by you, only me, Ferrari, and Joe to eat alone, but lad, you initially see wow, and Joe to eat alone, and not to be nearly no one, and only share one lower, and you can't one lower, 5,500, 2,200, okay. You are not in war, so you want to see. You have a little turn, no one last year. In Tawani, now one shake you, and so kudos, kudos. I want to be a shake, I like it, and I say, and you really like it. I want to be a shake, smart, you can only be and appreciate what I then love. What we are, you know, to our quick name from a telephone. We are a share video, a share. We need volunteers. We need, I'm not a DJ, but I promise DJ a little. Cash, mommy. Hey, God bless yo. You. Olabode Michael. And you can't move beyond the ram in your DSC. Ah, this is we are campaigning against suicide. Ask one by you. Ah, see, I do at this, huh? Oh, no, that's it. Shake Ojulari Ademola Ojus. I want to move. Baba, you want need your top. Lagbara lowo Olorun ba. Jo na o ni tu. Insha Allah, bi kudura ti la. Lagbara Olorun a wo la pe omo kekere ni mi, mo de sadua fun yin. A ri be. Nitori pe won ni pe omo kekere to ni kun ri agbalagba pe. A je pe o na o fe pe laye ni. Ki la nse lori eto leni? We are campaigning against suicide. Bi pe bawo eyan se para won, a fe to bi neri atawon ko won, won fe jade sita, won fe pariwo kaakiri. Elomi mo. Wa only soro kuma po ni soro but daddy wa afa wa shake ojulari ejo tori tolorun oba a need iranlowo yin ajokes liver adejokes liver ologun ebi so je mo mi yen ta ora e ma dunu ejo tori tolorun ko ba ko je leta a need onje o ta ma fa won eyan ton ma join wa lati campaign awon ibo la ma lo awon ibo la fe lo a fe share research ibi ton ti ma se kini ju. Okay. So we are. You can't share. You need Ben. Lana. Ben, I should man lost. See, wish. I am still I'm on missing. E ko la fe mo no. Okay. So if you don't share, you don't share. You let. But I realize maybe I'm in rural areas. Me, I'm on my popo. I'm on Ben. I'm okay. Share room, come back. I'm on you. Okay. Share room, come back. But look, go challenges. No, ni ni rural. I'm on Google Ben. I'm okay. Share room, come back. So I need lot to share. Adequate research. Okay. Momo, JCMC. Well done, my brother. Ami baba mo fe fa yin sirin ni mo mo pe mi o ni gba nkan ti lowo yin loruko asmof loruko asmof mi ni daruko won ye kankan ejo to bi neri o ni biran lowo yin won fe jade won fe so fa awon eyan kaakiri bi pe awon I work against suicide pe ba awon eyan se ngbe mi ara won ko da nkan a mo pe nkan tolorun ba mi binu si ni nkan tolorun ba mi o yonu si rara ni ejo tori tolorun e dape ba mi ran to bi neri lowo nkan temi ni de mo tin fun to bi neri yi I'm using my data
I'm using my time, I'm using my energy. I'm using the foils, not my foils. It's good, because it's the foils of God. Ta ba ni ka ma se lo bayi a ba ju a ma wa nbi bayi dola sugbon kori asiko eni ti en wo wa a tun se pe ka le tun nkan mi igbo a dupe lowo yin o a dupe lowo yin gidigidigidi pe ti e wa pelu wa subinary a dupe pe a ko ni ejo wa a mo iran lowo ma jade lagbara lowo olohun ba e pe number yin le nkan siko to ri pa lo 08190985 0703 9 81 9956 0703 9 81 9956 awon ma igbe wa won ma suriure afa na oni wale awon ma afa oni soku lagbara lo olohun ba nkan te wa fi ro wi pe ah se ki ma se to olohun mo ni ko ni sele siyan lagbara lo olohun ba e se gidigidi on adupe fun atileyin yin boya ba re lomi na to yi kun fe help to be nary e pe sori number abi ke pe JCMC. I promise if you give me 1 naira I'm giving you the 1 naira to be nary for this cost. Mo ipe Olorun ba mi ko ma wa pelu wa loruko ile ise Ayola Sports Media Concept AM Media TV kan gbe wa sita ni jojojumo adupe lowo gbogbo awon ton se onigbowo wa MF Global Technology adupe lowo yin gidigidi o eyin na te ba fe se onigbowo eto yi lati ka eyan tun ma ri wa wo daada eni event te fe se e fe pe wa si eni interview e fe ko lowo ja yin lori radio lori internet lori TV e fe design website yin e pe mi ma da yin lo mo fo ni baje baje ti ba ru ti ba fe se MC awon yan wo pe se ma si comedy oju mi se do yi e wo mo like mo ma pa le ri gan ma pa le ni o si ba ru ni God bless you thank you to be there bye for now bye ala mu ma ke lo sha ru e da wa ye she ta yi pe ni ai le wu ni kara o sa le do ri e ti la la ye o ẹwọ títí ìgbà mi ta ti jọ fi rin pàdé JCMC Ayodeji Sodiko Ọládé kan yóò rí ọmọ wọn ní pọnrin pọ́ndà ọkọ̀ gbogbo òlú ńlá ilé àdè máa sọ pé bí ìdòbá tóbi tún ju china lọ lágbàáyé ìlú dádì títí tèmi lọ́gà gbogbo wọn títí ìgbà mi ta jọ fi rin pàdé ìpàkọ́ ògbọ́sù tí inú rere báyìí ó jẹ́ ni ojú ti ró lọ máa ṣe dáadáa o máa hùwà ẹ̀ka bó o bá ti ní ilérò pé o fẹ́ para rẹ bó lè ṣe rí ọ̀lá ọ̀tún padà dáa jù bẹ́ẹ̀ lọ ìyẹn tá a gbé tòyí kalẹ̀ fún náà ni bye for now.